ẹ̀yin tèmi níbi ayẹyẹ ọjọ́ ìbí olúfire ọmọ actress Dayo Amsat òǹlàwà o èyí tí gbogbo àwọn òṣèré jàǹkànjàǹkàn nínú ẹgbẹ́ òṣèré èyí tí wọ́n péjú jọ láti wá bá actress Dayo Amsat yọ ayọ̀ ayẹyẹ ọjọ́ ìbí ọmọ rẹ̀ èyí tó pé ọdún kan. Ẹ̀yin tèmi àwọn èèyàn jáde níbi ayẹyẹ yìí, inú oníkálukú ń dùn, bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n mọ́ ọmọ wọn dání wọ́n mú ọmọ wọn dání, ní oníkálukú ń mújó, òun ni wọ́n ń jẹ, òun ni wọ́n mu, òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìfẹ́ hàn sí ara wọn. Àwọn èèyàn jáde àti ọmọdé àti àgbà inú ẹgbẹ́ òṣèré Nollywood Yorùbá gbogbo wọn pátápátá ó ní wọ́n jáde láti wá fi ìfẹ́ hàn sí actress Dayo Amsat ọmọ ọlọ́jọ́ ìbí olúfire àti ìyá rẹ̀ Dayo Amsat òǹlẹ̀rí tí àwọn náà ti gbórí wọlé báyìí, tí gbogbo àwọn àlejò èyí tí wọ́n ti wà ní ìkàlẹ̀ èyí tí wọ́n ń retí pé kí ọmọ ọlọ́jọ́ ìbí kó wá mójú fáwọn. Àwọn fẹ́ rọ́mọ ọlọ́jọ́ ìbí, òun ló ti wọlé dé yìí o. Àbẹ́ẹ̀rẹ̀ bó ṣe ń wo gbogbo ẹ̀ yíkáyíká, ọmọ ń ṣe rẹwà, kí ló dé, kódà ó ya ayì gànà, ṣe ló kó mọ̀mọ́ rẹ̀ tán pátápátá tojútojú. Kí ló dé? Àfi bí ẹni wípé mọ̀mọ́ rẹ̀ fẹ́ sá lọ. Ẹ wo àwọn èèyàn ti ń wọlé lẹ́yọ kọ̀ọ̀kan. MC Olúọmọ àwọn náà gbẹ̀yìn, àwọn náà la rí ní ìkàlẹ̀ táwọn náà ti jókòó tí wọ́n wá bá ọmọ ọlọ́jọ́ ìbí ọmọ ọlọ́jọ́ òní tí wọ́n wá bá yọ ayọ̀ ayẹyẹ ọjọ́ ìbí. Ẹ wo bí àwọn èèyàn ṣe wá ń kí wọn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn òṣèré jàǹkànjàǹkàn èyí tí àwọn náà wá síbi ayẹyẹ ọjọ́ ìbí yìí, bí wọ́n ṣe wá ń kí wọn. Wùmí Ajíbóyè òun náà la rí èyí tí ó wá gbẹnu sí MC Olúọmọ létí èyí tí wọ́n jọ ń sọ̀rọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń rí fídíò ọ̀hún èyí tó ń kọjá lọ ní orí fọ́nrán mi yìí, èyí tó ń sọ fún MC Olúọmọ wípé kí ló dé, wọ́n ti wá pè yín wípé kájọ rìn kájọ wá síbi ìnáwó yìí, ṣùgbọ́n gbé kọ́ọ̀lù mi ni MC Olúọmọ ń sọ fún wípé wò ó má bínú my dear, mi ò fẹ́ dá ọ dúró ní òmòṣe ní kí wọ́n kọ́kọ́ máa lọ àmọ́ pàdé, mọ́ wọ́rì nígbà tá a bá ṣe tán bí àjọ máa lọ wábì kan jòkó sí. Ní Wùmí ń sọ fún mi pé ṣé mo lè ráyè ní ẹ̀gbẹ́ yín, MC Olúọmọ ń sọ fún mi pé ṣàlọ wábì kan jòkó jẹ́ ń dá àwọn tó wà ní ẹgbẹ́ mi yìí jẹ́ ń dá wọn lóhùn. Àbẹ́ẹ̀rí àlàwọn àlejò náà ni wọ́n wá tí wọ́n wá ń kí MC Olúọmọ. Ẹ rí wípé ẹgbẹ́ kan báyìí ni Wùmí Ajíbóyè lòun náà dúró sí, tó ń dúró de MC Olúọmọ kó dá àwọn èèyàn lóhùn tán, kí wọ́n wá jọ sọ̀rọ̀. Ẹ wo pàtí ọ̀ndùn gbọ̀ngbọ̀n kan sí i. Ẹ wo ẹ ṣáà jẹ́ ká mọ̀ ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé kò sí pàtí èyí tí wọ́n ṣe àbí ayẹyẹ tí wọ́n ṣe ní ìlú Èkó yìí tí Ìyábọ̀ Òjó ìyẹn queen mother kan báyìí, ìyá Àjọkẹ́ latest glamour tí ò bá ti sí ń bẹ̀. Ẹ wo ayẹyẹ wọn ò tí ì pé báyìí ni Ìyábọ̀ Òjó lòun náà gbórí wọlé abẹ́rẹ́ pẹ̀lú jíìpù èyí tó ń ṣe kíni tó ń kán tó ẹ̀yin náà wò ọmọ ti gbórí wọlé queen mother kan báyìí. Ẹ wo bí gbogbo ẹ ṣe ń dírìpù ẹ wo irun orí rẹ̀ gan-an lásán ló bẹ̀rẹ̀ sí ní kí gbogbo èèyàn ló ń rẹ́rìn-ín. eyín náà ni ẹ wo bí gbogbo ẹ ṣe funfun ló ń kí gbogbo èèyàn, nínú rẹ̀ ń dùn. bí ẹ̀yin náà wo Mercy Aigbe òun náà lẹ́rí pẹ̀lú Ìyábọ̀ Òjó yìí. Àwọn òṣèré yìí pọ̀ abẹ́ẹ̀rí bí gbogbo wọn bí wọ́n ṣe dùn, bí wọ́n ṣe rẹwà, bí wọ́n ṣe dùn ún wò, gbogbo wọn náà lẹ́rìn yìí o tí inú wọn ń dùn abẹ́ẹ̀rí nǹkan báyìí. Àfi bá ṣe rí Ìyábọ̀ Òjó kan náà tó ṣe kíni ló bá gbé owó jáde. Oorun táwọn yìí oorun jáde ni abẹ́ẹ̀rí ló ní bọ́ndù ní jù. Ẹ wo bó ṣe ń jù ló ní bọ́ndù náà. Ẹ wo ẹ kúrò ń bẹ̀ àní patí tí Ìyábọ̀ Òjó tí ò bá tí ì sí patí wọn ò tí ì pé, ayẹyẹ wọn ò tí ì pé. Ẹ wo ẹ já fọ̀tẹ̀ sílẹ̀, bẹ́ẹ̀ ni ẹnu kọ́ ni wọ́n fi ń ṣe. Ẹ wá wò ní tí wọ́n fi ń ṣe gangan ni. Ẹ wá wò bí owó ṣe ń rìn, tẹ́ bá ń gbọ́ money rain, àwọn ilé gangan ni money rain. Ẹ wo ẹnu kọ́ ni wọ́n fi ń ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ.
ẹ wo pati ń dùn gbọ̀ngbọ̀n kan sí ẹ wo bá a ṣe ń sọ eléyìí lọ́wọ́ làbá tún rí actress Aisha Lawal lòun náà bá gbórí wọlé. Ẹ̀yin náà wo mọ́tò tó náà gbé wá bí gbogbo ẹ̀ ṣe ń drip. Òun àti ọmọ rẹ̀ àwọn náà ṣe kíni wọ́n gbórí wọlé abẹ́rẹ́ ẹ wo òun àti Múyìwá òní àrí Múyìwá authentic Múyìwá Adémọ́lá òun náà gbórí wọlé abẹ́rẹ́ gbogbo wọn òun la rí níbi ayẹyẹ yìí tí inú wọn ń dùn bẹ́ẹ̀ ni abẹ́rẹ́ ẹ̀wọ̀n kan kí ló tún wà ń bẹ kí ló tún kù ká máa fìfẹ́ bára wa ṣe kínú ó máa dùn kí la fẹ́ fìjà ṣe nílé ayé yìí abẹ́rẹ́ bí Aisha Lawal bó ṣe ń mújó òun àti Múyìwá Adémọ́lá tí wọ́n ń mújó tí inú wọn ń dùn abẹ́rẹ́ nǹkan ẹ wò lòun náà ń lọ káàkiri ló ń bá àwọn èèyàn jó tí wọ́n jọ ń mújó tí inú wọn ń dùn. Actress Wùmí Ajíbóyè òun náà lẹ́rí yìí o òun náà wà ń bẹ̀ ẹ wò Rónkẹ́ Òṣòdì Òkè gbogbo wọn ni wọ́n péjú jọ síbẹ̀ àní ó fẹ́ẹ́ mọ̀ sí àwọn òṣèré èyí tí wọn ò sí níbi ayẹyẹ yìí ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá oníǹkan ọmọ ọlọ́jọ́ ìbí abẹ́rẹ́ Olúfire olè ń wò yìí tó náà ń wo gbogbo ẹ̀ káàkiri wípé kí ni í ṣe gbogbo àwọn èèyàn yìí pò ní wọ́n ṣe wá péjú jọ síbí kí ni wọ́n ń wá ní tí wọ́n ń ṣe ń bẹ̀ kò tiẹ̀ yé ẹ wo bó ṣe rọra ń wò tó ń wò wọ́n MC náà ní sọ̀rọ̀ sí létí tó gbé máìkì sílẹ̀ ẹnu pé bàbá ó yá yín náà sọ̀rọ̀ kí lẹ ní fún àwọn olólùfẹ́ yín èyí tí wọ́n wá bá yín yọ ayẹyẹ ọjọ́ ìbí ṣe ni ọmọ lérò wípé lollipop ni MC gbé sùn ní ẹnu ló fẹ́ mọ̀ lá microphone abẹ́ẹ̀rí kí lọ́mọ mọ̀ ọmọ ọlọ́mọ lollipop ló pè nígbà tó náà ládé orí ẹ sì mọ̀ pé lollipop náà máa ń ládé orí tán bá ti àwọn ọmọ wọn máa ń fẹ́ràn láti máa lo súwìtì máa mú súwìtì onígi ní tó pè nù ló náà bá yanu ló fẹ́ kí máìkì bọnu abẹ́ẹ̀rẹ́ ló ń wo gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan ibo ni gbogbo àwọn èèyàn yìí ti wá ibo ni mọ̀mọ́ mi ti kó gbogbo àwọn èèyàn yìí wá kí ni wọ́n wá ṣe kí ni wọ́n ń wá nílé wa abẹ́ẹ̀rẹ́ ẹ wo gbogbo ohun tí wọ́n ń ṣe láàrin gbogbo nǹkan tí wọ́n ń ṣe láàrin nǹkan kódà kò yé rárá ẹ wo bó ṣe ń wò wọ́n ta ni wọ́ ibo ló ti wá ẹ wo ayẹyẹ ọjọ́ ìbí yìí ó yọ ọmọ yìí ó dùn gbọ́ngbọ́n kan sí ká mọ́ parọ́ ẹ ṣáàjì ká máa ṣe dáadáa bó tilẹ̀ jẹ́ wípé àlè tí aráyé lọ́rùn ṣùgbọ́n ẹ jẹ́ ká sì wọ̀n bá tá a lè ṣe torí irú kíni torí irú ọjọ́ báyìí náà ni nígbà tẹ́ ẹ bá dáná wó kalẹ̀ tẹ́ ẹ bá ń ṣe dáadáa tẹ́yìn náà bá ń lọ sí òde àwọn èèyàn tẹ́ ẹ ń ṣe dáadáa sáwọn èèyàn àwọn èèyàn ó yọjú sí yín ẹ mọ̀ pé tó bá ṣẹlẹ̀ mí wọ́n mọ̀ wò pé ṣe bọ́ ọmọ kékeré ló fẹ́ ṣènáwó kí làwọn fẹ́ lọ ṣe ń bẹ̀ bó ṣe dáa sáwọn èèyàn sí òun lẹ ṣe rí tí gbogbo wọn tí wọ́n péjú jọ síbi ìnáwó rẹ̀ tí wọ́n wá bá yọ ayẹyẹ ọjọ́ ìbí yìí ọ̀pọ̀lọpọ̀ ó dáná wó kalẹ̀ gan-an wọn ò ní rẹ́ni yọjú wọn ò ní rẹ́ni wá bá wọn jóúnjẹ wọn débi pé wọn ò raṣọ abẹ́ẹ̀rẹ́. Akí ọmọ actress Dayo Amsat Olúfire happy birthday to you darling, congratulations to you. We wish you many more years to celebrate in life, in good health, in wisdom and understanding. Lágbára Ọlọ́run wàá ẹ̀mí rẹ̀ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé wàá ṣe 10 wàá ṣe 20 wàá ṣe 50 wàá ṣe 70 wàá ṣe 80 wàá ṣe 100 nínú ìrọ̀rùn nínú àlàáfíà láṣẹ Ìdùmarè.